mẹ́nu bà Oòduà méjì. Àwọn èèyàn kan gbàgbọ́ pé tí Ifá Oòduà méjì bá ti bí yàn, Ifá sọ pé kó ń tàn máa kírun. Ṣé lóòótọ́ ni? Ifá òwúrọ̀. Ẹni tí Ifá ń sọ fún wa ni wípé mo sọ lẹ́ẹ̀kan pé àwọn odù mẹ́ẹ̀kú tó sọ bí wọ́n ti dápọ̀ àfáàfá tàbí ìmọ̀lé tẹ̀ ọ̀pọ̀pọ̀. Ṣùgbọ́n tí wọ́n sọ fún Adébíyí ni pẹ́sìn mi ń bọ̀. Ògúndábèdé wọ́n ní olè ni. Ǹjẹ́ lóòótọ́ olè ni àti pé ṣé Ifá fi ẹsẹ̀ Ifá kan ṣàlàyé pé olè ni bóyá bí tó ti lọ jalè tó ti jí nǹkan bó gàgà láti kí Ògúndábèdé débi olè? Ẹni tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni wípé Ògúndábèdé olórí ọlá ni, kì í ṣe olórí olè. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹ̀dá bá ń wá owó, á wà láwọ̀ abọ́wódì. Sóyè yín báwọn. Á wà ní àwọ̀ abọ́wódì. Ẹ ló jẹ́ wọ́n máa pè ní ẹ máa fẹ́ sa àyájọ́. Ìyẹn ni lórí àyájọ́. Kò síbi tágbé kí Ògúndábèdé lójú ọpọ́n táwa lọ kí pé olórí olè. Bí àwọn tí ń pe àyájọ́ torí ẹsẹ̀ Ifá yàtọ̀ fún àyájọ́. Tó bá jẹ́ àwúre ni wọ́n ń kì í lọ báyẹn. Wọ́n pé wọ́n kì í Ifá kan pé olórí olè rẹ̀ o. Ògúndábèdé èso olórí ọlá ni. Ifá téèyàn tọ́ téèyàn fi là ní. Ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ sa àwúre ń bẹ̀. Ọ̀rọ̀ ẹnu lásán téèyàn kan fi ń sọ téèyàn fẹ́. Àwọn ò yí padà síbẹ̀. Ògúndábèdé èso olórí olè olórí ọlá ni. Ẹnìkan ti sọ ní ọ̀sẹ̀ tó wá wo ní Ọ̀rúnmìlà tó ń yá òun. Ìyá àti ẹ̀gbọ́n pé Ọ̀rúnmìlà kẹ́kọ̀ọ́ kan láàrin àwọn Ifá tí ó jẹ́ pé wọ́n jẹ́ ìránṣẹ́ rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kò sí odù Ifá kankan tó jẹ́ ọ̀tàlérúgba àti mẹ́fà nínú odù Ifá. Tí àwọn bá ti ń béèrè á pé odù òrìṣà odù tó jẹ́ ìyàwó Ọ̀rúnmìlà ni ló bí àwọn odù yẹn. Tí wọ́n bá wí báyẹn. Ló tún lọ. Ṣùgbọ́n pé Ọ̀rúnmìlà gbé Ọ̀sẹ̀tùá tàbí Ọ̀sẹ̀bìrẹ̀tẹ̀ tàbí kan mú gbogbo àwọn odù yìí kì í sí obìnrin, ọkùnrin ni wọ́n. Kò sí odù Ifá kankan tó jẹ́ obìnrin, ọkùnrin ni wọ́n. Òòṣà ní odù tó náà jí òòṣà ó lè yálé Ọ̀rúnmìlà. Òun ló bí àwọn odù yìí tó jẹ́ ìyá fún wọn. Wọ́n fi ń pè lódù odù. Tí wọ́n bá fẹ́ tẹ̀fá nìsín tẹ́ bá wọgbó Ifá pa ní lágbájá wọgbó odù. Tí èèyàn bá lọ sọ̀rọ̀ gbó Ifá tó bá tẹ̀fá tí ọ̀bá tí ì mú odù orí ò pé àyàfi tó bá jóbìnrin. Oró lè yálé fún gbogbo obìnrin. Òun sì gbọ́dọ̀ fojú kàn nítorí àwọn àmì ká tó wà lára rẹ̀. Gbọ́dọ̀ fojú kàn pé mọ ó dẹ̀ tí ọba sọ̀rọ̀ kó tẹ̀fá kó ṣètùtù kò gbọ́dọ̀ fojú kojú nítorí àwọn nǹkan tó wà lára rẹ̀. Àbọ̀ bá fẹ́ fojú wọn fọ́dọ̀. Ṣùgbọ́n gbogbo odù ọkùnrin ni wọ́n ń ti bẹ̀rẹ̀. Dépò pé Ọ̀rúnmìlà ó gbé Ṣẹ̀gbọ́n níyàwó ìrọ̀. Ǹjẹ́ lóòótọ́ Ọ̀rúnmìlà máa bẹ akápò rẹ̀ wò? Ọ̀rúnmìlà máa ń bẹ akápò wò. Ọ̀rúnmìlà máa ń bẹ akápò wò. Tí wọ́n bá sáwó lọ, tó bá padà dé, yóò lọ bẹ ọmọ awo. Akápò tó bá fi ilé, ẹ̀mọ̀ pé àwọn awo tó bá fi ilé náà là ń pè ní ọmọ awo tàbí ká pè wọ́n ní akápò. Bí má ti ń kọ́fá, akápò Ọ̀rúnmìlà. Ẹni ìlàrí Ọ̀rúnmìlà ó gbédè. Ọ̀rúnmìlà bá lọ tó bá dé, á bẹ̀ wọ́n wò. Nígbà tí Ọ̀rúnmìlà ń sa wúrà kó òkun tó rí ìlà méjì ọ̀sà ló fi ojúbánirí òdenu sílẹ̀ àṣẹ̀ǹdé ní ọ̀wọ́ pọ̀. Bàtà ńlá abojújẹ̀gbojẹ̀gbọ́n ká sojú ẹni ká sẹ̀yìn ẹni fi ọmẹ́rẹ̀ ẹni sílẹ̀. Ó sì fún kálukú ní nǹkan tí ó tọ́jú tí ọmọ tọ́jú lé. Ìmọ̀ kìíní Ifá tọrú gùn. Bá tó padà dé, ó padà lọ bẹ kálukú wọn wò. Tí ó sì fún obìnrin léèrè pé bó ló ṣe sí kálukú sọ bó ṣe rí. Ìránṣẹ́ nìkan ló sojú Ọ̀rúnmìlà tó ṣẹ̀yìn. Ọ̀rúnmìlà bá lọ yóò bí akápò rẹ̀ padà kó lẹ̀ ṣe ìtumọ̀ ní ẹ̀ṣẹ̀ ilẹ̀. Kí lẹ bá pàdé, kí lọ jẹ yọ.
gbogbo ìpèníjà tí kálukú bá rí yóò sọ àbí lọ́ọ́ bá wọn wójútùú sí nítorí pé rírìn àjò tiẹ̀ náà ó máa fi ṣe ìpèníjà fáwọn náà tàbí ìdánwò fún wọn tó wọn bá ti lọ tó bá dé yóò wá yẹ̀ wọ́n wò ẹni tó máa ń ṣe ẹni tí ò máa ń ṣe a sọ fún un pé ní tí wọ́n ṣe ọ̀dà ní tó ṣe dáa wọ́n máa ń pe akápò wò láti mọ̀ bí wọ́n ṣe ṣe ilé ayé sí. ẹ ṣeun gan-an sà.